Are you ready to receive your victory? Come on, lift up your voice and shout hallelujah. What I know, who's the one that's in my community?
now. You will say, Oluwa, Yetunde are endu pelowo re. Because in the midst, in the multitude of people, some people might just be looking at, let me see what he's wearing. No matter what you put on, it is by the grace of God. Hallelujah. Amen. I know a sister of mine, she brought a lot of things from America. But because she was sick, none of it is very important. None of it is important to her. Because she value her health. Value your praise this afternoon. So that the Lord Almighty will get your attention. Hallelujah. Oh,
ìwá o. Ó yà ẹ̀yìn olúwa ṣe lóore dà, ó nà wọ́ sókè. Ẹni olúwa ṣe lóore dà, kó nà wọ́ sókè. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù olúgbàlà o. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù olúgbàlà. Ó yà olúwa mà ṣe wù o, olúwa mà ṣe wù o. Somebody shout hallelujah! Ah, Oluwa ma se un o, Oluwa ma se un o. Ah, Oluwa ma se un o. Se erin wo wo wo, Jesu ni ma se o jare. Jesu ni ma se o. If I say Jehovah Yiga, you say Jehovah Yiga. Hey, oh yeah, Jehovah Yiga. Jehovah Yiga. Ah, Jehovah Yiga. Jehovah Yiga. Jehovah Yife. Jehovah Yife. Jehovah, Jehovah, Jehovah. Youth, are you ready?